What's your mama learning here? What's your mama learning here? That's why to say that ibaje on posi ni le aye. Ibaje on posi ni le aye yini. Bo ba o lo se le dekun ibaje yen. Nkan to le mu emi e kogun niyan. Ni bi pe anife obirin. A fẹ́ràn wọn dínú ìfẹ́ ni gbogbo wa fi ń fẹ́ra wa. Ẹ wá wo àwọn àǹtí wa yìí, àwọn tó jẹ́ pé wọ́n ti lọ sí ìlú òyìnbó ti pẹ́. Máa ń béèrè lọ́wọ́ ara mi nínú ọkùnrin àti obìnrin, ta ni ìwà ìbàjẹ́ pọ̀ lọ́wọ́ wọn tó? Mo rí pé obìnrin ni. Ètekéte, ọwọ́ obìnrin ló wà. Ìwà burúkú ọwọ́ obìnrin ló wà. Ẹ kàn rọ àwọn bàbá mi. Ìrònú ṣé ò lè sọ fún ẹnìkankan ní nǹkan tí ìyàwó ẹ ṣe. A pamọ́ra, àwọn àbúrò ọmọ tó ń gbọ́ mi. Tí ìyàwó ẹ bá ṣe nǹkan tí ò dáa fún ẹ máa ń pariwo. Tó bá ka mú pẹ̀lú ṣìná, rìpọ́ọ̀tì ẹ fáwọn òbí ẹ o. Tó o bá rìpọ́ọ̀tì ẹ bí ìrònú ṣe pa bàbá wa yìí, àbí ọ́ńkùṣá ni ká pè wọ́n. Nǹkan bíi 75 ni wọ́n pè wọ́n. Ìrònú ló pàdánù sí ìlú London. Mo á wò ó pé kí la máa fi sọ pé a nífẹ̀ẹ́ ara wa. Wọ́n dẹ̀ máa ń sọ pé tí ò bá sóbìnrin, kò sí ilé ayé. Ìyá yìí, ọ̀rẹ́ ẹ̀ nígbà tó ìjọ wà ní London, London ló ti pàdé ọkọ ẹ̀. Ẹni tọ́rọ̀ yìí bá jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀ kó má fi ṣèbínú. Ẹ̀yin obìnrin míì dájú o, kí lẹ máa ń rò? Irú ọkàn wo ló wà lọ́kàn yín tẹ ní ọkọ nílé? Ó dẹ̀ ń bá lébọ̀ ẹ̀ sùn. Ọmọ méjì, first second born tó bí nébọ̀ ẹ̀ ló ní. Nàìjá ni máa náà. Ọ̀tọ́ náà àwọn yẹn ti dé ìlú òyìnbó ti pẹ́. Bọ̀ obìnrin torí ọkọ ẹ̀ ò tí ì rí jáde nígbà yẹn, wọ́n náà ti wá yìí. Ó máa ń lọ, tí ọkọ ẹ̀ bá ti lọ síbi iṣẹ́, a lọ sọ́dọ̀ máa yẹn. Máa yẹn á kò bá sùn. Tó bá ó ti mọ táìmù tọkọ ẹ̀ máa dé, á padà sínú ilé. Ọkọ ẹ náà lè dé ní táìmù yẹn, á ká tán sókè, á kẹ̀ sílẹ̀ fún ọkùnrin yẹn. Ọkùnrin yẹn wá rò, ẹ̀gbọ́n yẹn, wọ́n rò báwọn làwọn ni ọmọ kìíní àti ọmọ kejì. Wọ́n bẹ̀rẹ̀ àníyàn wọn lọ. Ọmọ wọn obìnrin first born ni obìnrin àǹtí wa ṣe marriage ní London wa yẹn náà. Ó ṣe marriage, ẹni tó sọ̀rọ̀ yìí fún mi, àǹtí ẹ̀ gangan ló sọ pé ṣẹlẹ̀ sí. Ṣé rí ta bá fẹ́ àwọn ìyàwó mi, ẹ̀yin àbúrò, àbí ọmọ tó ń bọ̀ lẹ́yìn? Tó bá yára ẹ̀ brain tó lọ yóò fẹ́, bí àwa bàbá yín náà ṣe yóò fẹ́. Táwọn obìnrin yẹn wá disappoint wa. Tó bá rí obìnrin tó wà nílé ọkọ tó ń lọ bọ́kùnrin míì sùn níta, ẹni tó yẹ kó pàdánù ní irú obìnrin bẹ́ẹ̀, because ó lọ ṣí ìtàn sílẹ̀ fún ọkùnrin, ó bọ́ sí ìhòhò, wọ́n dẹ̀ ń bá sùn, ó dẹ̀ bá sùn tán, ó dẹ̀ tún padà sílé yẹn, ó tún wá lọ lóyún. One doubt, òun àti ọmọnì yẹn, ẹ̀gbọ́n yẹn, wọ́n ní wọ́n mọ̀. Bọ̀ ẹni tó fóun lóyún, tó bí kíní fún, tó bí kejì fún, ìyẹn sì wà láyé o. Bọ̀ tán ní máa àwọn náà pé nǹkan kan ṣe bóyá àwọn lè rin dáadáa àbí kò sí ni. Bàbá òbí sọ pé mo dájú wípé ilé ayé ta wà yìí ni kálukú máa jèrè ẹṣẹ́. Dáàsọ àtẹ́ṣe rí àwọn ọmọ obìnrin míì alàgòmọ́jú lórí íńtánẹ́ẹ̀tì, a máa sọ̀tọ̀ kó sá máa bú ọkùnrin kan pé kò ṣe dáadáa. Àwọn ìyàwó tá a fẹ́ tó jẹ́ wípé ìwà burúkú
ori iya won abi baba won e mo nkan ti baba mi se ninu won e mo nkan ti ya mi se but a ma so pe ah awon in laws wa awon in law wa awon a mama yawo mi baba yawo mi won kare won se kini kan mama ti mo so fun awon to ngbe bi ni London ni won nurse ni mama na e wo ngba ti won pe mi ton soro yen fun mi lana o je nkan to ba mi nu je aje ka te kokko fi music boya brain mi boya brain mi a le lo dada yes aba fe obirin na ko ala ma ni le aye wa ha awon no wo do wa fe no lo wo awon mo do bi fun o lo wo ma yo fe ju won ni ti o ba so bire o si le aye be de ni lo wo ma no ka o si fe aba ni be won ton ha iwa ti ya mi wu ile oko abi baba baba oko iyawo e mi nke baba iyawo e o ti ba buru iyawo e sun o ti ba ore iyawo e sun o ti bi awon iyawo e gan le gbomo ale wa fun obi anu o na se do mu pada yes oko ya I chai so buruku London ibaipo oro ni o ku ni ko ba da eni hospital la hospital ba to ya won na admitted to hospital yes bene sorry e wa binu e je ngba esi sara nga ko ba esi sara na mbo awon youtube won gba se lowo ara won e ra baba e bo se da ku si loyibo e ra baba e ti awo bo sile single parent I remember when we used to sit in the government yard in Trenchtown. Ah, that is sick. Observing the hypocrite. Yeah, where to buy muto ba lo ba lo misu. Oh, paro mo de pe ti mo ma dari je o. Iro na lo ma pa. Ora baba so pe igbe tin tin le ti awo ti oju ba kuro nbe okan ni kuro nbe to ba mu yawo e ko se jina mo lo gbo kun si ta o mo kan to mi wa nu forgive e o le forgive e bo make sure go report e ko friend e so to ma je kokan wa le ni e awon e bo wa yo report o se I love you oloyibo No woman na cry. Yo ba de sobirin ile aye wa odun. Ti o ba sokunrin ile aye obirin odun. Yes. No woman na cry. Eba. No woman na cry. Awon de lo wa n pa short life wa. Used to sit no, Baba, in the government's yard in Trenchtown. Yeah, we're buying your little white coat. Calm down. And then George would make the fire. I want to go, my uncle. As it was, love would burn.
哎呦听家里哎呦听你听你乱眼宝贝呀呀喂了卡托就给老板路你是我还能放弃呗我还能路我还帮忙你我还可以我还这样子听哎我还哭那一头就我还能给点哭住我妈的眼泪我妈的哭I'm gonna be a big car. I'm gonna catch my dad. I'm gonna be a big car. Yeah, I'm gonna be a big car. Everything is gonna be alright. Everything is gonna be alright. Everything is gonna be alright now. Everything is gonna be alright. Everything is gonna be alright.So I'm not crying. Oh no, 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 no,Oh, Mali, move on, move on. This is old school daddy, Aka Geske. This is Aka Taiwo TV. Yeah. Oh, Mali, move on, move on, move on, move on. Ah.Pulling me no bad. Come on, come on. Come on.On pisa won ko zo wa loju. Won mu gbogbo e. Won daru. Won ni ma ibere are. Ni London. Won be sin sare kiri e je mo pe teje ba ti ru. Wala ni. E je ma ni won ni BPA.On lo la soke buruku buruku. On lo la soke buruku buruku. Ni kukuru. On ni bati awon onko zo ay mamo. Ba o la shemo. Awon robo siku sel. Ni lady ye. Omo e no lo mari. Omo e obi ni. Onu lo mari ma kote short short ni.wọ́n náà mọ̀ obìnrin yẹn ó má rí ibẹ̀ làṣírí bẹ̀ sí ti ń tú ìyá yẹn wá pé ọmọ ẹ̀ obìnrin gbogbo ẹ̀yìn ọmọ obìnrin tí ìyá yín ní ète kété lọ́wọ́ tẹ́dẹ̀ mọ̀ tẹpámọ́ra ẹ̀ wá fẹlẹ́ iná kọgbọ́n bí ọmọ yẹn ò ṣe nísinmi nílé ọkọ lẹ́yìn náà ò ṣe nísinmi nílé ọkọ ní ọjọ́ alẹ́ yìí náàBecause that time, te ba n se fun okunrin, te n di ipe lawon okunrin, e ki mo ipe esan ti yin naa ma de. Omo yen wa dagba won nu maris ni London wa yen naa, won lo se igbeyawo yi, o larinrin, eri elomi a se igbeyawo tan. Oko to fe da o, but awon iyawo yen wahala ma bere, ona le daru fun okunrin, iru emi sin, te mi ba fe yawo.To ba se sina business mi ma o ma go down o nkan ma wrong fun mi o ma go wrong fun mi emi de ma ti mo bi pe omo yi o ti bokunrin sun o ti se nkan ti o da ma change pelu en tori mama mi ti so yen fe mi eyin na te kin sumo ya yin ma won baba yin e ma bere oro lowo won baba e ye se oloyinbo eyin oloyinbo oloyinbo ni iya yi se
to fi ku pa oko e oloyinbo na ni omo e obirin se sickle cell lo pe but kin se omo baba e won lo wa lo hospital won be sin carry test eje won wa ni okay ki daddy e ko wa fe je le won ni mama e tin fence oko e pe ko ma lo sibe pe ko ni jeje se bi nurse lohun igba kan awo kan tori ohun mo yi pe omo yen o somo hun but olorun lo ni gbogbo nkan lowo bi nkan se ma nsele ohun lo ma mo won ni baba yen ko jade o ko se pa te je ko hun lo wo daughter hun nkan be yen o di hospital won a ba pe awon so ma feje sile fun mo pe ah je mama ti ni awon ni no pe ko wa feje sile baba ba fi eje sile ba se pe baba niyan pe a omo e lanu akoko so fun pe eje ti baba e fi sile pe is not your biological father pe kin se baba to bi o pe eje won o yato awon ni mama yen wa wa hospital as pe senior staff nurse ni won pe si office pe akom awon carry test baba omo e wa nkankan won ni o koko binu pe a kle wa se pe ko ni di nkankan je bo ti gbeje ohun won ni yes iwo lo bi eje ti wo o baba won ni do eje oko ni kukuru ede mo pe ibo bo se ma se ni kukuru won ri pe kin se baba yen lo bi omo yen bi ma yen se mu omo keji okunrin to ja buro lady yen won ni bo se mu lo si hospital ni yen won ni bo se lo se test fun yen na iyen na o kin se omo yen ni jo na lohun won ni baba iba joko o be sin ke ono onke e ko e gbohun bo ke gan en to so fun mi o pe mi o so fun mi lati London ni ono ke gan oni gba to ke ona sa nbe won se everything baba yawo e awon wa naija ngba yen iya yawo o wa naija baba okunrin e na awon baba e iya e won wa Nigeria mo n ta won foju face lohun o yato si nkan ti baba ati ya tawon gbo nibi ni kukuru kin se omo e lawon mejeji ma yo wa so fun enikankan iyan n ku wa e o so fun anybody o be si mu mora won la ko dede joko a ma ke ngba mi igba mi a ma ronu igba mi a muti but iyawo e ti mo nkan to se won ni amo mi e lo ba ko yin awon olorun lo mo nkan te ni kukuru sa asiri tu báwo wá la ṣe ṣe tú àbúrò wúmà yẹn ló pe àwọn ọmọ yòókù torí mẹ́rin lọ́pẹ̀ wọn àwọn méjì yòókù kéékèèké yẹn ti bàbá yẹn ni pé wọ́n pé màmá yín òun kọ́ bàbá yín kọ́ ló bí sista alágbájá òun kọ́ ló bí broda alágbájá náà ẹ bẹ̀rẹ̀ sí ń ṣàárẹ̀ nígbà tó máa find out sista yẹn náà ló sọ pé màmá obìnrin tí mo sọ fún yín yìí pé màmá ẹ bó ṣe commit adultery nílé ọkọ ẹ náà nìyẹn pé first born second born tíya yẹn náà bí pé ọkọ ẹ kọ ló ní pé same thing bí wọn ṣe fikú pa ọkọ ẹ náà nìyẹn ṣẹrí ó ní bí wọn ṣe fikú pa màmá obìnrin yẹn ó ní bó ṣe fikú pa ọkọ ẹ nìyẹn ìyàwó eléyìí náà ó fikú pa ọkọ ẹ ṣé tán wá rí ìyàwó tó ń ṣe bíi wèrè sí ẹnu ilé ìwọ ọkùnrin ò calm down kò pé wáì tí ọmọbìnrin wáì tó ṣe ń wùwà báyìí wáì tó ṣe ń ṣe báyìí wáì tó ṣe ń sọ̀rọ̀ báyìí ẹ̀jẹ̀ márùn-ún kò sí ni ọmọ kìnìún ó máa ma pààyàn lọ ni ọmọ tí ìyá ẹ bá ti kọ míì tájọ ti nílé ọkọ ẹ nílé bàbá ẹ àbí ọkọ míì àwọn ọmọ tó máa ń fẹ ìyẹn lè ṣe rí a lot of women tí wọn máa ń lọ ń bá ọkùnrin sùn níta nítorí ẹ̀jẹ̀ tó bí wọn ó lè jẹ́ bàbá náà ni oníranù ẹ ò bí wàá ṣe jẹ́ urbanizer ń sita gómìnà kiri mo bímọ síta bí ṣe gbé obìnrin tó
目标么是他。你娃嘞说，我阿妹嘞家的工作不好 school， 这是我目标。不过呀，我爹拉进分爸爸们，我不用娃嘞呢。你昨天把阿爹哩，把一六六六公来米子娃，你有在看明白呀？我不好，我 later 我 realize 个，等我把分呀我讲，我嘛接呀苦呀接娃呢。所以我就说分呀不如。To ban ya bala, tifa ya wumiji, lofe, ti ya will ba yuele nu. Mumika, mikle, ti ya will ba yuele to lao ya wukon wa bi ya ni won. Their good wife, their mother to their husband. Tanikwe, obari ru, yemu nyo le konton she si no buruku buruku, ya wue demon, aijo wa London ni. Iten se konkin she meji. Oma sun le obi ni moju, emi ode le sun ta. Mi le sun ta kin lo si le obirin gan kin pe nbe ma kuro nbe for 5 6 o'clock ma kuro nbe ma wale eleyi ma sun o ma koni wale until boya bi titi 12 abi yawe o de ni soro yawe e si wa nle e division so fun yin so to ba ti ri obirin tun abi o ba ro awon anti ton kan go moju tan soro pe awon kunrin kan aye won oja I get close to work, then some friend who say anything can hunde ba. She alai, edo, ifun, shaki, abodi, bo she wanu eron, no le wanu wa, elu okon. Anything can snap in your body when you are growing old. To ba ti indagba, ko se in konti o le shele lare, o le ti mutiju, o le ti lo ogun ti o ye ko lo o le ti mu ago ti o nkan ti o ye ko lo o le ti lo ni kukuru ya yen wa force kinsin e ba ri omo obirin mi to wa ko hun ba ya hun soro hun ba wa ba hun soro o ma di wahala o wa introduce baba e en to bi omo mejeji fun ba ko e ti ku o wa ju awon family o introduce baba omo yen si ma yen ko je bimo ma ni le ti obi omo first and second born woman ko bimo ri awon omo yen ni won pe ni omo yen o mu awon omo na tan won ni ko to bi ko ju boya 6 months won going to a year won ni ma yen na bo se ku ni yen won ni ohun na suffer ku ni o won no suffer ku si inu ile nbe won lo ife na da ife la fi si won lo eba won lo let's get together and feel alright eyin ko e ko lo ara o sku daddy ba papa si le ko ma lo ba le sita it's good o ma je ya e o le jojo ale ni let's get together and feel alright o le mu je let them out abi wo yawo to wa le sin ko ko re mi oko e o ja le ko I really love you yeah. So don't be bad in bed, pal. I'll let you live. It's super tough to live. Yeah, you see. One love to everybody. If you want to love, now what? I'm a funny pair. I love sweating. Let me see. I love for Castle Alawa. Oh, yes, my buckle is in there. Oh, my woo, I tell you, I do have my own. Oh, my woo, you know, yeah. Oh, then you know, enjoy, you know. I'm going to have my nine. Oh, my caro, I'm going to have the balance. Oh, so good. Oh, so good. But oh, she only, yeah, one. I do have my own. Oh, my poor, I see that. But the red fire will end me. She has to laugh. Oh, my silly, yeah.
Nkan tó lè rán ni ẹ, o dẹ̀ wà kẹ́fù tó wà fíjìlà. Yẹ́bà. Ìjọba ló jẹ́ burúkú. One love to everybody. Ẹyin ìyàwó tó da ọkàn yá balẹ̀ dọ́jọ́ alẹ́ yín o. Bọ́mà yìí, gbogbo ara máa kú. Gbogbo ara máa kú. Wàá gbọ́ ìyá yìí náà. Chief Mrs. lọ máa ń pè é. Kò sí obìnrin tó máa forú ẹ̀mí ọkọ ẹ. Àìsàn ló máa fi lo gbàgbẹ̀yìn. Kì í ṣe pé Chief Mrs. náà kò ṣe ohun tó lè jáde mọ́. Gbogbo ẹsẹ̀ lọ́nà ń wú, ikùn ló ń wú, everything. Ó ti ọkọ ẹ̀ mọ́lé, ó fi ìyà jẹ ọkọ ẹ̀, ó ṣe ẹ̀mí wá mọ̀. Bóyá ọkọ yẹn bóyá ó ṣe ṣó, bóyá ó ṣe anything, torí ọ̀nà kọ̀ lówó ni lójijì ni. Mọ̀ wúmà yẹn máa ṣìrí ẹ̀. Ìwọ ọkùnrin tó ń gbọ́ mi lénu. Ọmọ tó ń bọ̀ lẹ́yìn lè ẹ mọ̀ pẹ́yìn lèmi bá sọ̀rọ̀. Ìṣubú ayé tó wà ń ta ọwọ́ ara wa la fi ń fà á àti ẹlòmíì ò ní lọ́ọ̀kì. Tó bá ṣèyàwó fẹ́ gbà pé tí ò bá ní ìròrí kò jókòó pẹ̀lú nǹkan tó ń ṣe kò wà kò calm. Mo máa bá lọ, mi ṣe máa ń sọ fún yín, you will go for it. Wàá bá lọ because o ti ṣèyàwó fẹ́. Àwa ẹ̀ náà ti ṣe àwọn ọmọ tó yẹ ká fi ṣèyàwó. Ẹ̀rọ kí mi máa ń sọ fún yàwó iná kọ́mọ̀ ní ẹ̀kan wá parí. Ìjọ́ ò lẹ́ ń rí mi lórí ẹ̀. Mi ṣe ti ṣe tán sì máa fi ààyè sílẹ̀. Torí sọ̀rọ̀ gidi gan làwa. Àdẹ̀mọ bí ilé ayé ṣe rí. Àmọ bí ilé ayé bó ṣe rí. Àwọn ìyàwó tó yẹ káwa náà fẹ́ ká fi ṣe ìyàwó àti fi wọ́n ṣe girlfriend. Èmi ò dẹ̀ kí ń rò ó. Mo ti fi girlfriend ìyàwó mo ti fi ṣe girlfriend mo wá lọ gbé àkúdà yà sílé. Tó jẹ́ pé ìwà ìyá wọn bàbá wọn ìwà wọn ò dáa. Àwọn ilẹ̀ máa rí tán máa ń ọkọ àwọn ṣoògùn okó ẹ̀ kéré kò lè bá wọn sùn kò lè ṣe no. Ìwà ìyá wọn àbí bàbá wọn ẹ̀jẹ̀ òun ló rùn yẹn. By the time tèmi realize pé mo ti fi ìyàwó mo ti fi ṣe girlfriend mo calm down ni mo gba kádàrá mi fọlọ́run. Tó bá ti rí bẹ́ẹ̀ má rush láti sọ pé o fẹ́ yàwó má rush láti sọ pé o fẹ́ tó bá ti lose ìyàwó tó ti lọ fi ọmọ ọ̀la nìkan ṣe ìyàwó tó ń bú ẹ tó ń ṣépè fún ẹ tó ń faṣọ ya mọ́ ẹ lọ́rùn tí ò fún ẹ respect tó ń láwọn ẹgbẹ́ ẹ ṣiṣẹ́ ìwọ ọkùnrin náà ìwọ náà má yọ̀lẹ́ o. Ìwọ náà láti tún ara ẹ ṣe òun láti ṣe dáadáa. O gbọ́dọ̀ wùwà tí ò dáa. Tó bá tẹ wù tètè realize pé nǹkan tó ń ṣe kò dáa. Jẹ́ ìsọ fún ẹ bó ṣe máa máa lọ nìyẹn nílé ayé yìí. Bó ṣe máa máa lọ tí gbogbo wa tí a bá ń bára wa sọ̀rọ̀. Àdúrà ò ràn forget it. Tó bá ti ṣìyàwó fẹ́ tí ò bá wà careful o máa bá ogun ìyàwó yẹn lọ ni. Bọ̀ bí ìpáwa wà careful. Tọ́ bá bẹ̀rẹ̀ wèrè wọn nu ilé àwa mọ̀ bá ṣe nítorí wèrè làwa wèrè inú ilé làwa pure madman ní èmi. Màá gbógun tẹ̀ màá kò sí kóbìnrin náà kó lòun gbéná mo mọ bí ṣe máa bàjà. Nítorí gbogbo ẹ̀ lọ́kọ́ wa nínú ilé wa. But wọ́tọ̀ wá kọ́ tó jẹ́ ajẹbọ́ tàbí àwọn uncles wa. Báwo ni àwọ̀ ẹ̀ ṣe máa commit adultery nínú ilé ẹ̀. Tó máa sọ pé òun forgive obìnrin náà. Are you mad or something? Àbí báwo lẹ ṣe máa ń pè dé yẹn. You are mad, you are out of your senses because ìgbẹ́ tí ń tí létí àwo. Tó bá kúrò lójú ẹ kò lè kúrò lọ́kàn ẹ. Toró máa ṣe ìwàwù nínú ilé ẹ. Ó dẹ̀ máa bẹ́ ẹ sọ̀rọ̀. Tó bá ti rí ìyàwó tó ń bọ́kọ ẹ sọ̀rọ̀ rudely anyhow.
farabalẹ̀ wọ́n ní tó bá ju bá farabalẹ̀ wọ́n ní arimu kò wo ìrìn tí obìnrin yẹn tó bá ti ń disrespect ẹ tó ti ń rí àwọn èmi eléyìí kan tó ń sọ fún mi ọ̀rẹ́ ẹ ọkọ ọ̀rẹ́ ló ń bá sùn ní nàìjíríà ọkọ ọ̀rẹ́ tí yẹn bá ti wálé a máa tẹ lọ́yọ̀ a máa tẹ ń di ìyẹn bá sùn títí táṣìírí ẹ ìyàwó ẹ náà ló mu ṣé àbúrò ọkọ àbí ọṣàní kankan ṣàṣẹlẹ o get to know pe o n ba ọrẹ ọkọ ọrẹ sùn ilé ilé tó yẹn tó bá ti ṣẹlẹ o máa jókòó o máa sit tight ni o má forgive ẹ orí obìnrin yẹn nọsẹ síta kò wá ọmọ tó níláárí tó bá ti rí wọn bó ṣe ń sọrọ lórí internet wà á ti mọ irú ilé tó ti wá wà á ti mọ irú ẹkọ tí wọn ní wà á ti mọ upbringing wọn irú àwọn obìnrin bẹẹ tó bá ṣe ń sọrọ wà á ti mọ o máa dẹ keep distance sí wọn ni ọrẹ ọkọ ọrẹ ó dẹ ń bá sùn bẹẹ òun gan tẹ ló lọmọ wàá lọmọ mi orí ẹ máa dàbí orí pọ sí kò ní jọ kọ ẹ èmi kan máa ma sick ni kò ní jọ kọ ẹ kò ní jẹ níbi tó ti ń ṣèlànà ìdè ṣé yẹn ló fẹ forgive táwọn yẹn lọ máa jáde lọ máa sọ fún ẹ pé òtọjú ọmọ ò ṣe kinní kan ẹ wo ìké nkérèmadù ti máa sọ fún ẹyìn àbúrò ẹyìn ọmọ tó ń bọ lẹyìn ṣàpọpọ sentence ìké ìkérèmadù àbí ìké madù kí ló ń jẹ ọmọ ẹ ṣèyàwó lẹnu ọjọ mẹta ti máa sọ fún yín pé kò sí ẹyìn ọmọ àbábúrò tó ń bọ lẹyìn ẹ ò gba olè àwọn ti fi mílẹ̀ mi rush láti fẹ́yàwó mo ní àwọn apá ara àwọn ọmọ lọ́wọ́ àwọn ọmọ single girls tọ́tẹ̀ máa ń jíṣọ tọ́ máa ń gbádùn mi kan pé old school daddy dressing yẹn bẹ́tẹ̀ ṣe máa ń ṣe wọ́n tún láìkẹ́ ju àwọn boys yẹn lọ but n ta ti rí látọ̀dọ̀ àwọn ọ̀ya wọn àbá àwọn àti wọn àbí everything ṣé ó yẹ ká tún bẹ́jìgà àbí ìgalà bọ́ sínú marriage mi ni àbí tí ẹ̀kọ́ bá ń di ọtúmọ̀ kan kan sọ̀rọ̀ anyhow lórí internet tó ń disrespect ọkùnrin tó ń sọ̀rọ̀ anyhow tí ò lè blend ẹ̀ tí ò mọ wípé ilé ayé bákan méjì ni ọ̀rọ̀ ọkọ ìyàwó ẹni Kingston ní àdébí sọ pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ojú olúwa ló lè tó kẹ tó lè mú ẹni tó ń sòótọ́ ọ̀rọ̀ nínú ọkọ àtìyàwó àbí ẹni tó ń parọ́ àgbàlagbà yẹn láti lóye ó ń láti jẹ́ ẹni tó nímọ̀ dáàtọ́ àtẹ̀ṣerí pé àwọn ọmọ burúkú wọ́n pọ̀ níta ìyàwó ló fẹ́ fẹ́yàwó ó ń sọ̀rọ̀ àwọn bad language yẹn ó ń sọ̀rọ̀ kíni ayé ń ṣerú ẹ̀ orí ò pé ìwọ ọkùnrin ò wá lọ ń fẹ́ rú obìnrin náà ò ń gbé sílé ó ti mọ̀ pé ẹ lè bára yín kalẹ̀ máa sọ fún yín pé má kú nítorí ọmọ akọ ọgbọ́n ta ni akọ ọgbọ́n níta àdẹ̀túkọ́ nu ilé tó bá bí ọmọ tó bá ti ń dàgbà tó ti ń bọ́kùnrin sùn tó ti ń bóbìnrin sùn tó ti mọ ọkùnrin tó ti mọ obìnrin àbó ti ń ṣiṣẹ́ àbí ẹnìtìn ìwọ̀n bá ló máa ṣe lórí ọmọ yẹn jẹ́ kó lọ dúró sáàyè ara ẹ̀ tó bá ti over 20-25 ẹ jẹ́ kó lọ dágbé kó lọ bẹ̀rẹ̀ láìfẹ́ kí wọ bọ́jáwọ̀ nìkan ló wà bàbá máa dágbé kó o dẹ̀ láti mú jẹ́sì kò síbẹ̀ tó dáa kò sí ẹ̀rí tó bá wùn ẹ̀ ló máa jẹ ọmọ tó bá wùn ẹ̀ ló máa gbé wá ló máa lò báyìí ẹ̀ ṣe rí kádàrá ẹ̀ nìyẹn you have to gbá bẹ́ẹ̀ tó bá dẹ̀ rí ọmọ tó dáa tó lè fẹ́ tó gbọ́ràn bọ̀ má fẹ́ ọmọ tó ti fi ilé ọkọ sílẹ̀ má fẹ́ obìnrin tó lè fẹ́ ni èyí tó fẹ́ pé ọkọ ẹ̀ ṣaláìsí ọkọ ẹ̀ kú o dẹ̀ láti béèrè ìdí kí ló pa ọkọ ẹ̀ kó tó fẹ́ irú obìnrin bẹ́ẹ̀ obìnrin kan ṣoṣo tí mo lè advice kó fẹ́ nìyẹn obìnrin tó bá ti bímọ méjì síbi kan bí kinní kan síta má fẹ́ because wọ́n ti ṣe rú èmi sìn máa ń fàdí fáwọn ìyàwó mi máa ń fáran abẹ́ fún wọn mo máa ń mọ̀dí fún wọn torí mo mọ bó ṣe mọ̀dí bí màmá mi bó ṣe máa ń mọ̀dí fún obìnrin bó ṣe gbogbo ẹ̀ ni máa ń ṣe fún wọn ṣé yẹn ló máa fi mí sílẹ̀ ló máa dùn mí no torí kò sí nǹkan tó wà lára ẹ̀ tí mo mọ̀ tí wèrè ọkùnrin kan bá sọ pé ó wá da jù fẹ́mi tó bẹ̀rẹ̀ sí ń bú mi àbí tó ń ṣe kí n máa mọ̀ pé obìnrin tó bá kúrò ń lé ọkọ
bẹ́ẹ̀ yẹn wèrè ló máa fẹ́ gbẹ̀yìn tó rántí sọ fún àìfẹ́kùfẹ́ẹ́ ló máa fẹ́ gbẹ̀yìn kò sí bó ṣe lè fẹ́ ọkàn ìbalẹ̀ o kò lè dá tó ọkàn àárọ̀ ẹ̀ láéláé so wo obìnrin tó ń gbọ́ mi tó bá ti ń wúrú wà yẹn ń bọ́ ọkàn àárọ̀ ẹ̀ àbí òun jẹ́ kọkùnrin wèrè kan tó ṣẹlẹ̀ lọ́tẹ̀lé òun jẹ́ kó máa ń sàn tọkọ tó bímọ fún bàbá ọmọ ẹ òun jẹ́ kó máa dá sọ̀rọ̀ lé ayé ẹ you are gone you are gone now ayé ẹ ti lọ ó máa gbá ẹ lọ gbẹ̀yìn ó máa jẹ̀yẹ ẹ ṣáàlù ike nkeru máa dùn ní ẹ̀hún ṣọ́mọ òṣèyàwó ibo ni bàbá ẹ wà jẹ́ ìfihàn yín ibo ni nkeremadu wà ẹ sọ fún mi ẹ jẹ́ ìfihàn yín ń bọ̀ máa fihàn yín sí ni ibo ló wà ọmọ ṣèyàwó ìyá ẹ àti bàbá ẹ first born ẹ prison jail ni wọn wà ọmọ rẹ ṣèyàwó tó lárinrin ṣé kò live life ẹ bàbá ẹ wà láyé bàbá ẹ àti ìyá ẹ wọn kú o tell me why do you want to die because of a son of your daughter tó ti mọ ọkùnrin tó ti ń ké bí ìyá ẹ ṣe ń ké lábẹ́ ẹ̀wọ̀ bàbá ẹ tọmọ ọkùnrin gan ti ń pọ̀ sí wọn lórí tó ń ṣe bí tó ń bíi pé tẹ ẹ bí ń gbé sọ fún mi ó wá sọ pé ó fẹ́ kú nítorí ọmọ kan ìyá wèrè kan àbí ìyàwó ìranù kan wá ń sọ fún ẹ pé ó tọ́jú ọmọ ó fẹ́ tọ́jú ọmọ yẹn pa ni dá mi lóhùn ṣé ó fẹ́ tọ́jú ẹ̀ pa ni kíní ò lò but gbogbo yín lẹ mọ nkéré máa dùn náà ọmọ ẹ ṣèyàwó tá a bá sọ fún yín we talk from experience ìrírí ayé presenter mélòó ló lè jáde kó wá sọ̀rọ̀ life story ẹ̀ life inú ilé ẹ̀ pẹ̀lú àwọn ọmọ olùsí ló pọ̀ jù nínú wọn tán àwọn ń sọ̀rọ̀ wèrè ló pọ̀ jù bọ̀ tọ́ bá dẹ̀ ń dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí ẹ ti mọ̀ pé bọ́ ṣe kọ́ wọn lé wọn nìyẹn nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọn máa ń ran kàkà mọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ayé ohun ọ̀dẹ̀dá so ìwà àbúrò ẹ̀gbọ́n ikú máa pẹ́ dànù ni tí ò bá ṣe sùúrù fún ilé ayé ẹ so mo kí yín púpọ̀ tíyàwó ẹ bá ń yọ ẹ lẹ́nu nísìnyí tó ń gbọ́ mi farabalẹ̀ farabalẹ̀ kó sọ́dẹ̀ kó wo bó ṣe máa fẹ́yàwó ọmọ tó dáa mí ọkọ́lé dànù tó bá kú okú dànù ni tàbẹ́ tó bá kú okú dànù ni o. yẹ́fà nígbà táwa ń jayé a dẹ̀ ti ń jẹ́ dọ̀la yójú àlówó di ebi ò dẹ̀ pa wá ọ̀rẹ́ ẹ ló bá lówó tí ò ràn ẹ́ lọ́wọ́ kó máa rántí pé kú ló kù fóun láfta gbogbo owó ẹ̀ ikú ló kù fọ́rọ̀ yẹn everybody. Yeah. Ó máa fi mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ tàwa yàtọ̀ gbajúmọ̀ làwa àmì socialite lèmi mo rock dànù mo ráyè ọ̀rọ̀ sísọ lórí íńtánẹ́ẹ̀tì púpọ̀ tó ń kọ́ wá at my age máa bú náà lórí íńtánẹ́ẹ̀tì ọkì máa sọ̀rọ̀ tó bá ṣẹ̀ ni máa jáde fún èèyàn yẹn àbẹ́rẹ́ ni pé mò ń já sí gbogbo ọ̀rọ̀ no torí wọ́n ti kọ́ bringing wá ní gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ lórí íńtánẹ́ẹ̀tì kọ́ ló wá máa dá sí ẹ̀bá lélẹ̀ ìyọnisẹ́ yóò yọnisẹ́ yọ bọ́ ṣe kọ́ lé wọn nìyẹn torí gbogbo ọ̀rọ̀ kọ́ là ń dá sí ọ̀dẹ́ mọ̀ ọ̀rọ̀ náà sọ so ìwọ ìyàwó ó fẹ́ parẹ́ torí ọkùnrin brain ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa ìwọ ọkùnrin ló fẹ́ parú ẹ parẹ́ torí ìyàwó love lẹ lè fi ọ̀ràn yín love show your wife love show your husband love that's the only thing tẹ lè ṣe tẹ lè fi bára yín di kalẹ̀ àti understanding. Ẹ̀fà tí ò bá ṣe understanding láàrin ọkọ àti ìyàwó ilé yẹn máa dàrú ni bí ìyàwó ẹ bá dẹ̀ jó lójú kòkòrò ó máa fi ẹlẹ́gbẹ̀yìn ni dàjọ́ pàwálẹ̀ mú un bójú ẹ̀yìn tó bá ti lọ bẹ̀ yàgàn torí mo street kan I'm a street man very very street tó bá parọ́ fún mi mo ti mọ̀ mi dẹ̀ máa dín pẹ̀lú ẹ̀ mi dẹ̀ ní pariwo ẹ̀yin náà ẹ̀kọ́ gbọ́n yẹn tó bá ya akẹ́rù ẹ̀ akóṣe orí ẹ̀ kúrò ńlẹ̀ ẹ̀ ewó níjà ewó láriwo ọwọ́ tó bá gbé wá ló máa lò fún kẹ́mi ẹ̀ lè gùn
Story or the gobby. I don't wanna see no dog. Eva. I'm gonna have to see you happy daddy. Go to the class shift, it's our only Fuji, I won't need you, you know. I'm a disco, you meet to the car. No, there's no prescription for me. And I'm a DJ also. DJ, you mean I'm a socialite. I'm very below the internet. Oh, my two jobs, I'm a judge, I'm a tax, I'm a monetization. So they can't carry my program. Mama Bila Cherry, no love by Mumini. Only you alone can I do for some of the damage that got that much quick in Shulu. Won't tire me, Lonnie. Ever. So that if you found a young one, Timon, you are Shulu. Why don't you go business ever? They want to sell the list, you want to sell the Nero, this is that one, no one. I told you, my parents, because. Eh, then you must be a yellow room, Omar, and you want. I see Babato, you want. You need a low of it, Jacket. And Mobito, you know, you have a mess up. Parabala deep and well. And you come out of a pair with Tajamo talking into my phone. Well, my, but I told you, you put on you, or my dazzle, you put on you. You can kill my junior. Oh, I'm freezing my day, say I will. Yahweh, they're serious. Oh God. Oh God. So, I could talk, dear Lancer, Rora, Lay, I want to call you so, Uncle Senuan. The violent to Lacacamoro, Lay, or Loro, only she, I want to be Lucian, Yaya, to Baba, hello, would I da? I'm all Lucian, Newman, Lacacamoro, Loro. I'm all Lucian, Lonesoro, Lucy programming, you know. For 3 years, 2 years, 4 years, to run for one power, I'm a Lucinema, he should be on Dara. So, you are Bruton Bob, Montemo Eletti, I know Shubu, Ninu Be Yawo, I Shubu, Giddy, Emil de Ballo, I'm a Yorem to Ballo, Machina, Contia, where no Pisile, to be a more, taking Shamway. Let me tell you, Mosha Kuma, Oshua, Lioa, okay. Nba to gbo experience riri aye o kokko wa moody to lo wa depressed buruku mi ni you just die mo si omu fun igba yen mo se mu trophy mo se trophy fun agba trophy se mi wa lati igba yen die die o gbe omo kan ti o ide omo yen na mi ni ma follow igba to follow david omo yen misbehave o le dan lo ti yin so anything tabanchele aye yi e je ka ma se dala mo kin pupo pupo mo kin pupo pupo aburo ore omo ma fi oro ile aye yi oro yawo ori o ti so ohun o ti so an baba mi wa ko gbo baba e o sick ya o sick nkan baba mi alaji o nfe yawo lo ti eni ori ti si yawo ni alaji ngbe lo ngbe jade nti e nigba to ma ku to accident o ba ti e lo sa wa mo a se le aye wa won si wa pelu baba wa na so kini kan te wa nso mo kini pupo pupo farabale ko lo ile aye e ko lo dada one love mo kini pupo pupo anything te da ba nse ko mo pe o lati se dada pelu e ile aye yi ko se ni ti o ni lo o ma ku si o igba lo bi orere nga o sku da din lo je ebe ti ma ku si ni egbele e bo mi lati e ma pariwo yeba mo ki akogun ore mi David Hamilton voice one love mo ki David Hamilton voice gan. Okay, I'm black, cause you got me cash. Got me okuna wo. One love, abalala. I would never will I no. Ah, we go away. I try it, I get you alive. Cool. Yeah. So, anyomo. I'm a yai. I'm a long pa baba you. Message minimum pass out.
fúnra ẹ lọ́kàn balẹ̀ tó bá wá fẹ́yàwó tó bá ṣe wèrè nílẹ̀ calm down kò máa wò ó ti ń dókòmọ́ ẹ lára nìyẹn bọ́mọ kékeré kan tó dá ń ta kónọ́ọ̀bù tó bá bímọ tó ọlọ́run kẹ máa tọ́jú ẹ̀ síbẹ̀ tó bá fẹ́ kẹrù ẹ̀ ìjọ tó bá lóun lọ jẹ́ kó lọ kọjọ́ kókó tún gbé brandy ẹ̀ jack daniel kò máa mú pẹ́ ọlọ́run yẹ kúrò nínú wàhálà ẹni tọ́lọ́ tó bá ń ṣe dáadáa lọ́lọ́run máa ń yọ kúrò nínú ewu bẹ́ẹ̀ yẹn dàtí àwọn tèmi bẹ̀rẹ̀ wèrè nínú ilé mi tó jẹ́ ẹni tí mo calm down pé wọ ẹ̀fà àkàdìsì àwọn ọmọ tó tún wá jà jùlọ làwọn bá sùn sùn ṣótọ́ ọlọ́pẹ́ ọlọ́mọ méjì ọlọ́mọ mẹ́ta ọlọ́mọ mẹ́rin ẹ bú mi dáadáa most of you orí yóò pé àwọn ọ̀ya yóò ṣe dáadáa alẹ́ ṣe ń fòrò ẹ̀mí ọkùnrin èmi náà stand fáwọn ọkùnrin èyí tó bá ń wọ ẹ kó gbọ́ràn kó lọ yóò fẹ́ òṣì tíyàwó ẹ bá nù ń lọ báyìí gbowó bí tó gbà tó bá ríbi tó gbà tó calm down tó bá gbà báyìí tó gbà báyìí má bàa pálariwo kó máa ṣọ kẹ́mi ẹ lè gùn kó dẹ̀ lọ wo sáwọn ọmọ tó bí fún ẹ sáwọn ọmọ ẹni mo kì í kúkọ púpọ̀ ìyàwó tó ń bú ọkọ ẹ ìdílé kan tó ń fi kéegun ọkọ mú tó ń ṣẹ́bì àwọn àǹtí kan wọ́n ń bọ́ sórí íńtánẹ́ẹ̀tì wọ́n ń sọ̀rọ̀ ẹ̀yìn ọkùnrin orí yóò pé orí ìwọ ọkùnrin orí yóò pé ìdó ní sí ti dá ẹ̀ ti dá ẹ̀ ìyàwó ẹ bá ṣe wèrè nínú ilé calm down lọ́wọ́ ọmọ tó da òun ló máa ń jẹ́ kẹ́mi gùn ẹ̀fà àyíkòtò lọ jẹ old school daddy mo ṣe ọmọ dànù bó fíbo àwọn ìyàwó mi náà mọ̀ wọ́n ń gbọ́ mi báyìí á sọ fún ẹ pé humanizer ni àṣẹwó ẹ̀fà mo ń fọgbọ́n ṣe bọ́mọ ò ní fẹ́yìn tó ti bímọ láyé ó ṣe wọ̀ bó ti bímọ sílẹ̀ ọkùnrin kan máa fẹ́ kò pọ́síbù àwọn ọkùnrin tó ń ṣe ẹ lọ wù wọ́n ọlọ́run máa ń kẹ́mi inú wọn bọ̀ brain wọn ò ṣiṣẹ́ dáadáa báàlẹ̀ wọn lọ fẹ́ lọ́mọ mẹ́ta ọlọ́run mẹ́rin àbí èjò ti bímọ síbì kan ní kọ̀ọ̀kan o lè gbádùn ẹ̀ náà. Ó fi gbogbo yín o, jẹ́rọ ènìyàn, I don't know, ẹ̀yin adé adé gbogbo yín ni mo kí, lóòótọ́ ọ̀rọ̀ kòrò, ìyàwó ẹ bá ń yọ ẹlẹ́nu lọ́wọ́ ẹ̀ calm down, má bàa pariwo, gbé ọtí ẹ̀ kó máa má tún fún ẹ̀ ó lè jì, kò mọ ọjọ́ tí lọ, kò mọ pé òun rí ìdẹ̀ ni pé mo ṣìyàwó pẹ́ńlẹ̀ ayé mi, ó dẹ̀ láti ṣe sùúrù. Mo ní láti ṣe sùúrù gan lọ́wọ́ ìyá ẹ̀ àbáwọn bàbá ẹ̀ bàbá tó bí wọn lọ́wọ́ ẹ̀jẹ̀ ní it's blood lẹ ṣe ní àwọn ọmọbìnrin tó ṣe ń wùwà ilé ọkọ̀ dẹ̀ ló ó wà nílé ọkọ̀ ẹ̀dá nìyẹn ó kí n o network ò dá èmi lọ́n tèmi nìyẹn gbogbo ẹ̀ máa da wọ́n lọ àkádìsíkì tó bá farabalẹ̀ ilé ayé ìyá tẹ́lẹ̀ owó ẹ̀ lọ nílé ayé ẹ̀ wà owó ẹ ló wà àdúrà ọ̀ràn chọ́ọ̀chì ránì tẹ̀ ń lọ mọ́ṣáláṣí tẹ̀fẹ́ kú sí ibẹ̀ láyé yín bàjẹ́ sí i yébà ń bọ́ èmi máa jáyé kú ni old school daddy àkádìsíkì ọ̀ṣọ́rọ̀ ọmọ títún sí ta dúró báyìí títún tó orí ẹ̀ dúró báyìí máa ń rí ẹ̀ńlẹ̀ máa ń lọ bẹ́ẹ̀ tó yẹ ọmú ẹ̀ ti dẹnu kọlẹ̀ ló wà máa sọ fún mi pé ìwọkọlẹ àkọkọ tó kọkọ bá òun sùn ìwọkọlẹ ẹlẹẹkejì tó bá òun wọkọlẹ ẹlẹẹkẹta nínú ilé ẹ ṣé ẹmí ẹ máa balẹ ẹmí ò lè gùn ìwọ sùúrù ló máa fi ṣe o sùúrù la máa fi ń ṣe ọkọ obìnrin ayé kò tán lọ ń jẹ o ẹ pé gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí internet kọlu mo já sí nǹkan ọ̀sán ti sọ fún wa láti kékeré gbogbo ọ̀rọ̀ kọ́ là ń já sí gbogbo ọ̀rọ̀ kan ó bá lélẹ̀ ó já sí lè bọ́ ṣe kọ́ wọn lé wọn aláfojúràn ni wọn mo láti fúnra ẹ sinmi ọ̀rọ̀ mi lèlè fẹ́ sọ àwọn kan ti sọ wọn ti kú àwọn kan dẹ̀ ti máa jáde lẹ́yìn ẹ̀ gẹ́ẹ̀ so why tó fi brain sọ̀rọ̀.
This is my message to you. One love, I got this in love. Singing the words. Yeah. About a thing. Yeah, we have an ULN and Lucy. Musha, that's a colour with your colour back, Cotomamu. Tomorrow, we don't dig, but we don't say that. If you don't say Buruku, say that there, look what you know. Say Buruku, you know. So thank God, you know. No bambasu. I won't come as a quack, Kukumba, Kunikere, Okole, Kinikole. You are going bad, you know, and don't bad you for her. Say for her, Fed you. Kai no ma so fun won idi to ti won now ba oni toja se fe mu dada toja to ba wo be o ma ro kraka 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 ni se ele wa poro emi enu le wa okunrin o bi ele wa fe ku ori o pe ori o pe eyan fun e ori o pe man e wake up ijo kan le pade ijo kan le ma flying sile ya o to ba se dada toju e ko ti fe han. One love, a new lantern. Now, my backbone, Yahoo, down, my touch down, my Yahoo, down, it touch on my own, it's very well on my. So I'm a kid, I'm a girl, that's okay. Touch on my own. Say, Yahoo, that's a call. Yes, that's a call. Come on, let's go, so quiet. Come on, come on, come on, come on, kama bi ko tun e fo fun okunrin na ke baye won je wo okunrin to ba wa nu situation yen you better wake up now no ti pe jokan le pade jokan le ma crying le boya ol ma ko ku ati yawo e ku e fe ku e ma jeya titi titi e woni ka jeya titi e tu ku su enu ya yen eyi ta lo won feran nu yin lo lo sare ku. Hello, my friend. My share. Oh, my share. Cool. But hello, my friend. What cool friends? Yeah, man. I come in to check on you. You're my two boys. I'm my two baby boys. Yeah, I'm my baby dada. Hello, my angel. Come see you. You want to church? I want the pasta. I want the red. I want the chicken. I want the yacht. I want the. I want my show. My video. Won pa lo pon o omo ya yen osu lo wa nu church esu ati reverend father ati deacon ati pastor oluso esu lo po ju nu won eba esu ni won to le ba se mo kekere eni to lo si church eni to ri e ko e je to ni problem ni but to le ba pe o kan le lo si olorun to ba lai lati lo si church ma ba won se ke ma se baba jo. My chief has been there. I'm a con, continue to tell my colleague. I love you. If you love church, you will be sharing stroke. Oh, yeah, church, oh, yeah, much energy. Mowa, I go, you will solo. I grew up with Dr. Bola, I live on it. Hello, woman, tell everyone, she can miss me at America. On Sunday, you see me. I'm a rabbit, not there, I'm a go, Tom. Everyone, everyone. 2 years, mo fini stroke. 2 years. Emi re na. Mo de kaya wo kaka. Eji ba be ko wa ko wa se on se be fun mi wo. Oh, ri kula ni. Ri kula ni. Eri be ko en. Wa ko kula jade. Wa ko everything wa so je si be fun mi. Wa se po bi oko na isewu. Kan kan ti ba fe jolo. Ila ewe ma ale de ba jao. Really be bad. My life is for you. Hey, this is only a will go on your ballet. So, you are the point. Yeah, we're going to Zulu. You go be sure. Message my friend Zulu. Yeah, we're going to Yola Nusu. Mechanic, Nenu, Panel Pitanio, Pentanio, whatever I like of Winio, businessman. Calm down. I want to pay, jump on that body, jump on that man flying left. One love, every love. I want to die you. You must not come in my dash with photo. My photo, you are moving on. Nonsense.